Agbeke o, Adesewa o, egbon mi pataki, pataki ni sodun. Owa mo ni fe abure o ma dade owo re mo ife oni eru jeje. Won idro ko to ki won ni fe oni won ibere ki won ni fe o daye. Owa mo lodo kan o terere o. Owa mo lodo kan o tarara. Odo to san wereke to lo san wereke. Owa de ikule apinle lo dabata. Owa de ikule ade lawe lodo kun asakeke kun gbodo bu ma baba ja won gbodo bu wese. Ki ki da oni san boro ni omo mi odo na be. Owa mo ni fe abure o. Ijebu ni sele ma ma rebe tun ni sele oko re. Ijebu wa di pupo lodo re. Owa ma duru ma de ni yo. Ijebu lo mi re ni wa. Owa mo bata omo lu iwa. Alake mo merin di logon ma lake mo okun woyo. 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 Owa lo we se mba ye ma akbodi du wenu mini nun le mama re. Ninu le oko re ni aya aru no ma gbo o olohun se n baye ko wo ohun to dowo te ru to omo o soke jenda bi o ni le teyin ni won fin pe kekere ijebu owo agba ijebu owo o ko odun oku ye dun a kan ke chantale mi nja o o ma rojo ojo ye.